Oba Abrasi ti wi loye Oloje ti ilu Oje Ode Saki Oyo State. Akupe baba. Iga yan sun won. Eda fun baba ilu Oje Ode ilu Oje Ode. Ilu yi okan ninu awon ega ilu. Awon ilu ti o ti pe kan kese ni. Oun ni ilu Oje Ode se. Eda kun ni won ba soki. Ah, emo, gbogbo awon mo karo ojire. Papa julo awon ti won wa ni ilu Oyinbo, opolopo won ni won ti e mo asa ti se ah ile karo ojire bimo. Eda kun ta ba nsoro nipa Oje Ode gan laarin bi iseju kan. Itan lo ti ero mo to fi di pe a fi nje Oje Ode. Itan ti oro mo ti a fi je Oje Ode. Ni pe lati tapa ni ati ko wa tapa le npe so alaafin olugbogi la baba wa segun fun alaafin olugbogi olugbogi ni won segun fun won segun fun won fi oyo lede dawa ni ola kabiyesi awon baba wa je likan ninu osere gugu ti won je benegbena. Mo ti won ba sisi ona won ti mo fi gugun bi apake dara one ti won gbe nigba ayogun awon ta find do mi kankan bayan ni won gbe gidi to dabi eyan won gbere elomi mo fa elomi mu pada lowo so won awon to fe balafin jagunde won bere si ta ire lofa won bere si ta won lofa ngba ki ogun won fe tan kene kene je wa pa le eh ire ti kene kene je ba le ngba ofo won to mo pe ire la won imo si ngba yen lo gba won laafin dide ti alaafin si se fun ah ngba yen lo ati ni lati gba ilo bibe ni ki e mo gbe e mo se ru mu omo olomo ni ko mo ru gbe le fun baba wa en se se go bibe en se owa baba wa ni gbogbo ere yi o ti won le gbe en se owa baba wa ni lati gba yen won ti poye oloje da awon baba wa lola eh die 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 ola eduba ije ago olukẹsùn èyí sábà àwọn bàbá àtọkọ jẹ kó àtò di pé ìdílé obìnrin ń jẹ ìdílé ọkùnrin ń jẹ bí àtìtìmọ ni. Adúpẹ́ o àsí Yorùbá bọ̀ wọn ní bọ́mọ ọdí ọba bá ìtàn yóò bá àrọ́bá àrọ́bá tá a sì ń wí òun ní bàbá ìtàn ǹjẹ́ gbogbo ẹ̀yìn tí ẹ̀ ń gbé wa nílé gbogbo ọmọ Oje Ode nílé ni lóko ni lájò lẹ́yìn odi ẹyin tí ẹ wà ní orílẹ̀-èdè nàìjíríà káàkiri àti gbogbo ẹyin tí ẹ wà ní gbogbo àgbáyé ní london ni lamẹ́ríkà ni washington ni gbogbo bí yóò tí ẹ bá wà ohun bàbá wa kábíyèsí aláìlúwà ọba abdulrasheed alhaji oyinlóye ọlọ́jẹ ti ìlú Oje Ode fúlàní ẹ̀ ń gbọ́ báyìí wọ́n jẹ́ kó yẹ wáyé pé iṣẹ́ ọ̀nà òun ni iṣẹ́ tó gbajúmọ̀ tí wọ́n sì fún kamọ́ jùlọ tí wọ́n gbajúmọ̀ bí ìsàlẹ̀ lẹ́ta níbẹ̀ nígbà tí ogun dé àwọn bàbá yìí wọ́n gbẹ ọ̀nẹ̀ wọ́n fi igi wọ́n fi gbẹ oríṣiríṣi nǹkan èyí tó mú dà èyí tó má dà èyí tó mú ọkọ̀ débi pé nígbà tí àwọn ọ̀tá bẹ̀rẹ̀ sí dé báyìí wọ́n yin wọn mọ̀ pé àwọn táwọn yìn níbọn kì í ṣe èèyàn èrè lásán ni báyìí ni aláàfin ìgbani ló fi ṣẹ́gun tó wá fi oyè ọlọ́jẹ́ tó fi dá Oje Ode lọ́lá. A lè júbà ká mọ àgbọ̀dọ̀ kọ́ka aláàfin ká mọ fèrè ipò ọmọ kútí kò gbọdọ̀ pa ọmọ àrùn tí àrùn gbọdọ̀ gbédè. So ìgbà ọdún ọdún kan ni o ẹ ṣeun. Adúpẹ́ o abajọ náà
asilagba yi ni yara ojo wo ba jide omo apon ke bi eni pon mo omo are pagida sogide eyan iya olugbo obodo mawo iya are sa obodo moro be ni baba iya oluko yo obodo mawo egungun iya lagba yi ilo moro to ma gan ba jide omo apon ke bi eni pon iya opo to mi o pa ju aje ko to dele ariwe ku so ariwe ku so yo mo mi ariwe ku so yo mo ko ku je nra o ma je wo moju le koko ofiku ku lasagbo ife ara gaga gbe logun kabiyesi ah hey igba yin ku je ro mi ku wo ko ye aro jo wa aro nda go so ko aro nda mi ku wo ko ye ani bela la di oja kan ni se bolorun o kan ni se dun se dun kan lo gugu abu mo ti oje akute ami usokele as be be lo ah kabiyesi ah ba won tun ya wa lenuju to si ndun gugu omo orilede yi to ndun wa lenuju ni pe lenu iwon oba igba perete tolorun ni ki e gori apere baba yi ah igba ile lekun awo ile opedi be ni ekun ke bi eku be ni baba eye ke bi eye be ni awa ri pe ko rorun lati ri pe gbogbo igi la ni beligbo ko to di pe a fi gi e mo gbegedu be ni opo eyan ni wa yin don du oye yi laye igba won tolorun wa fi ni koja mo yin lowo e dakun bawo ninu yin se ri gan nigba ti e gori apere yi o si ti to odun melo ti e ti gori apere awon baba nla yin 15th of April 2005 ah gori apere awon baba wa lo se o ne lo si baba yi ala fun ba ni je ni pii si e pa tabi si o be be no aba e go ti mi bi en se go ti bi gbe ke se go ti le so we si mo fun wa ni ma do si si fun mo baba ti le se ba ti le bua bon e mi ki bon ala fi ara an be lo baba ni bo do lu ke ni ko je ase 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 ro pe ara pa la ra pa to po nínú àwọn tí wọn fún ládé àwọn aná ẹjẹ kan august 28 2018 so ni bàbá aláàfin wà fún mi ládé àtàyà olóṣèlú gba ni ajimobi so ẹmí gbígbọn àlàáfíà rẹ là ń tọrọ fún bàbá àwọn tí àtijọ́ gbóyè egun ọlára mọ ọkan láfìlélẹ̀ ni àwọn kẹrin ti ń bá bọ àwa ní ọpadà fílẹ̀ fáwọn kẹba àti lè pẹ́tù bẹ́ẹ̀ni wọ́n gbogbo àsìkò tí a bá lò náà kọ́lọ́run jẹ́ kí a lò dáadáa àṣẹwà ìbílẹ̀ yẹn ni àkọ́kọ́ tó gbé adéwọ̀lù ilé yẹn ló tọpẹ́ fún wa jù gbẹdéwọ̀lù kínní kábíyèsí ọba abdulrasheed oyinlóye ọlẹ́jẹ̀ ti ìlú ọ̀jẹ́ gbẹdéwọ̀lù kínní gbẹdéwọ̀lù one kẹ pẹ baba tó láì ní dìnà pẹnu a rí pé tẹgẹkọ tẹnukọ tètè bọ lè sèkọ nígbà táwa náà wọ ìlú ọjọ owóde yìí a rí pé nǹkan ọ̀tún ó ti ń wọbẹ gbogbo rẹ ń dùn yùgbàyùgbà ó ń mílẹ gbẹrọ sọmọ dẹgbẹdẹ yọtọ mi àtàtà àwòwájú àwẹyìn àwàpá ọtún àwàpá àlàáfíà gbogbo rẹ tẹjú lọ rẹrẹrẹ ni bẹẹni ìlú yẹn wá ń dàgbà ní gbogbo ìgbà bẹẹni ẹ dákun kí ni èròǹgbà yín fún ọjọ iwájú ìlú yìí àti gbogbo àwọn bíbí ilẹ yìí àwọn tí ń bẹ ń bì yìí ni o àbáwọn tó wà ní òkè òkun. èròǹgbà mi fún gbogbo ọjọ iwájú ilẹ̀ ni pé iléeṣẹ́ ńlá gbogbo àwọn tó wà lókè òkun táwọn ní ọgbọ́n àrùkùtìra wọn wọn dà iléeṣẹ́ ńlá lẹ̀ tápé àmọ̀ wá ní ọmọ orí tọrọkọbọ ló jẹ so wọn lè fẹ́ ní òkè òkun àtẹ̀yàn ṣàtó wọn padà wálé náà ni kí ni èròǹgbà wọn àdébá wọn so fúnde eléyìí gbogbo àwọn ọmọ wa lọkùnrin lóbìnrin tí wọn bá ń bẹ ní òkè òkun wọn fún mọ sọkan lọmọ bíbí ọjọ owó dé wọn fún mọ sọkan wọn wá dalẹ sálẹlẹ ládìjẹ àtijẹ àtìmọ fáwọn ọmọ ṣẹṣẹ pẹrẹ tá à ń tún bí tó ìdàbà sókè tí ń dé bàlú lẹnu bá dúró rí àlẹfà yẹn náà ìyẹn ń sẹpẹsì láàrin mi ti ń kọlé bẹẹni
Babi salon ne nko le. Babi salon. Ko gba omo mi ti omo wa lokrin so pinin so kun ton be leyin odi. Ile la bo si mi oko. Bi e ba rajo ti o ba ni lele. O ba do du ogun bo la bi si. So ni pe Olorun o gukun. Atawon o gukun. Ase wa. Ile oja fun won. Ase kabi se sure fun e ma sa bi se ba wa. O ka se re ni mo je. Ase ase. Ase baba. Gbe jalu ko pa tere o pada yo salati leyin won. Ase ase. So kabi si eto yi ati fe se ko bi ogun fe na ko sole. Tori pe o ti fe tenu boku. Sugbon ko to di pe a o ma lo a fe ki ke bo wa dagbere fun gbogbo awon eyan lori eto pe to eto yi o a ti fe fenu re sole to gbogbo eti tin gbo mi isokunrin isobirin isomode isagba eleyi o ni je ase mo fun wa ase o awa ti a so komi la ti ta mo do ase wa apamo owo fun yin o gbogbo eti tin gbo mi ehun atergi o jamu gbogbo riso o ase ase gbogbo eyo ni se joba ko ba da bo ni sa yin lese ase ase ni agbe aroko bodu de fun yin o ase ase wa na mo ba o ase ase la ta mo ase o ase o to awa ti awa si bi bayi olohun poro ko le mi je o ti gbogbo ayin mo si oba kimi loke ogun awa ti awa si bi awa na ni Oredegbe Enterprises Online Media Services be ni awa ni ilu Saki lowo lowo bayi boye yin le fe se ipolowo oja ni tabi ke fe gbe irulu yin laruge e pe wa sori 08052 5249 4646 17 17